Aku ale uwe tongo mi, nga we ti wale toni. Ami di ama chewo yon. Emi makati de tiwa tiwa bi. Iba ke di de gege de ti ami kan ani. O mo tete de bofu. Awon lo de tongo ba. To, do la ile de ama di ko mo di fala folo di gele ti àwọn ọmọ ge orile de wa nbe kiri. Wọ́n ti yan akani ọlọ́gbọ́n gege ẹni tí ó máa jáde wọ̀n. Èmi la ni ti ìjọba yan gẹ́gẹ́ bí ẹni tí wọ́n máa tẹ ọmọ àti di àwọn obìnrin láti yá ìdájú pé gbogbo kan lọ́nà létò létò. Ara mi ti dìbò fún ara yìí. Hey! Le Ìdí falas folo. Chai! Folos falas. Jesus! Akani ọlọ́gbọ́n. Falas folos. Ayé mi tèmi. Ami gbé ìbò. Ìdálẹ́ kò ní ìkèlú ẹ̀. Àwọn ìbò wa náà ti yára. Falas folos. Folos falas. Fas fos. Akani. Ini is no. Yo le dije. Jesus! No,